Emaning we Emile Widola Emaning so Omale Sadi tomorrow Mopede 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 o Babare Mowi Mopede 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 o Babare Kilewi Mopede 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 o Fún professional video coverage ìyẹn digital tí ò jẹ́ ṣẹ́jú wàìwà ìláyé ayẹyẹ káyẹyẹ tí kò ní gbàgbé tàbí àtúnṣe ẹ̀jẹ̀ máa fòó jóná pẹ̀lú àwọn pọ́kúlówọ́ emergency video men kọlọ́run ṣọ́ wa ń bẹ́ o Adesmark Productions bẹ́ẹ̀ni Adesmark yàtọ̀ ẹ pé Adesmark 07956-921-064. Mo ní orírun làgbà ní ìṣẹ̀ṣe lẹ̀gbọ́n ó ní a mọ́ ní àdáyébá òun náà la dáyé ṣe lára àwọn àṣà tí a ti dáyébá tí ó jẹ́ pé ó ti wà nígbà kan rí ṣùgbọ́n lọ́ọ́lọ́ báyìí kò sí mọ́ àwọn àṣà náà lára àwọn àṣà tó ti wà nígbà náà lọ́hùn-ún gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ bọ̀ mo sọ yí pé à ń tẹ̀síwájú láti lọ sí ilé ibi tí wọ́n ti ń fi àwọn ènìyàn ṣe òwú ẹrú nígbà náà lọ́hùn-ún ìyẹn ní ìlú Badagry lọ́ọ́lọ́ báyìí a wà níbẹ̀ ó rètò mo gbède òun náà lẹ́ ó ti máa gbádùn wa lọ́lọ́kun ọjọ́ kan kẹ́bí àti máma àwọn èèyàn ńláńlá àwọn àṣírí àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé àwọn nǹkan àwọn àṣà wa ní ilẹ̀ Yorùbá àti ní jákèjádò gbogbo orílẹ̀-èdè Nàìjíríà orúkọ èmi atọ́kùnrin oyípadà Ọláìdé Johnson náà ni ètò ní ètò mọ̀gbẹ́dẹ́ tí ilé-iṣẹ́ Adesmark Productions ń ṣe agbátẹrù ẹ máa bá a bọ̀ ẹ jẹ́ ká wọlé lọ ká lọ wo oríṣiríṣi ní ọlọ́kun òjọ̀kan àwọn ohun mèremère ìyẹn tó jẹ́ nínú àṣà wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀nà olójín ẹ̀rù ni bàbá báwo tábà wòye káàkiri oríṣiríṣi nǹkan ló wá ṣùgbọ́n a lè mọ́ torí pé ẹnu oníkan náà láti gbọ́ pọ̀ òun ẹnu ọlọ́fà láti gbọ́ mu tá a lè jò mí ti wà níbi tí wọ́n máa ṣàlàyé fún wa lọ́lọ́kun òòjọ́ kan ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé. Orúkọ tèmi ni Abiodun Mobi mo jẹ́ ọmọ bíbí ìlú Badagry so orúkọ egun mi ni Minasu Mobi. Minasu Mobi ṣé ẹ bínú kí ni túmọ̀ Minasu yìí. Minasu ní èdè Ègún fi yé wa wípé gbogbo wa la máa pọ̀ a máa pọ̀ sí ní èdè Ègún. A máa pọ̀ síre a máa pọ̀ sọ́wọ́ a máa pọ̀ sọ́mọ mo ti wọ́ mo àwò káàkiri mo rí àwọn oríṣiríṣi nǹkan lọ́lọ́kun òjọ̀ kan lọ́wọ́lọ́wọ́ báyìí inú ìyàrá ibi tí wọ́n ti ń kó àwọn ẹrù àbí yàrá ìgan báwo ló ṣe jẹ́ ẹsẹ̀ bá mi ṣàlàyé fún ara yín. Ẹ káàbọ̀ sí ìlú Badagry ní ẹ̀ǹkan sí ní inú ilé pélébé tẹ̀ wáyé bíi ni wọ́n tọ́jú àwọn instrument tí wọ́n lò fún àwọn ẹrú látijọ́ nígbà tí wọ́n ń ṣe òwò ẹrú so ibi ni wọ́n tọ́jú wọn sí wọ́n dá ìlú Badagry sílẹ̀ ní ọdún 1425 so òwò ẹrú dẹ̀ bẹ̀rẹ̀ ní ìlú Badagry ní 15 centuries ago and òwò tí a ń sọ yóò last from 300 to 400 years kó tó di pé ó dúró ní ìlú Badagry so ní apá ọ̀tún mi bíi a ní orórí bàbá tí ó stop òwò ẹrú ní ìlú Badagry orúkọ ẹ ní chief Sumbu Mobi bàbá ikú ní october 16 1893 nígbà ayé ẹ ní òwò ẹrú dúró ní Badagry ní 1886 lẹ́yìn tí òwò yẹn last fún 300 to 400 years kó tó di pé bóyá ó dúró so bàbá tó ń sí bíi bàbá títí ẹ participate during the days of slave trade ń la àwọn òyìnbó nickname ní Mobi nítorí ní time yẹn gbogbo alamọ̀ wípé kò sí ọ̀làjú ní time yẹn so táwọn ẹrú bá dé láti wá ra ẹrú bàbá títí ẹ máa ń ṣe wọ́n ní àlejò pẹ̀lú òbí a ní kó mú òbí jẹ orúkọ títí ẹ difficult fáwọn òyìnbó láti pè lè àwọn òyìnbó fi bẹ̀rẹ̀ sí pé ní chief Mobi Mobi yẹn làwọn family jẹ títí di ọjọ́ ti èní. A jẹ́ pé kì í ṣe orúkọ bàbá ìgan ó jẹ́ ìná gidi ni Mobi ń jẹ́ àwọn òyìnbó rí pé òbí wọ́n sọ pé wọ́n ọmọdé ẹ Mobi jẹ́ òun wá di Mobi àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni olóòtú. Ojú orí bàbá náà rèé chief Sumbu Mobi of Boyikọ Badagry dídùn náà ni ìrántí olódodo ìyẹn ti bàbá chief Sumbu Mobi of Boyikọ Badagry àwọn èròjà wo tún ló wà nílẹ̀ yẹn bá a ṣàlàyé. Bàbá tí ó ń sin síbí yìí nígbà ayé tiẹ̀ ní òwò ẹrú dúró ní Badagry ní 1886 lẹ́yìn tí òun yẹn last fún 300 to 400 years so nígbà ayé ẹ̀ ọ̀pá àṣẹ ẹ̀ ni tó máa fẹ́ jáde kan náà ọmọ obìnrin ló máa gbé ọ̀pá ìdání ọ̀pá ìdó gẹ́gẹ́ bí ìbọ̀wọ̀ fúnni ní ayé ìgbà yẹn so tó bá ti fẹ́ jáde kan náà ọmọ obìnrin ló máa gbé ọ̀pá ìdání ọmọ mi báyìí tó máa ti gbọ́n ọ̀pá yẹn nígbà yẹn láti mọ̀ pé fẹ́ jáde nìyẹn
tokun ba pade opa yin ma dobale ka sifila obirin yan kunle asigele sign of respect ni opa yin ni aye igba yen. So ni apo si mi bi awon instrument to wa bi awon yinbo alawo funfun ni won introduce instrument yi wa si bi ni around 16th century, so roughly 500 to 600 years now. Gbogbo adugbo no lo gba as a slave depot ati ntara won tin ku eru wa orisirisi abule bi Oyo, Osogbo, Abeokuta, Ibadan. A ni oja ti o tun ma ntaru ni Ibadan gbe won poruko ja yin ni Vlekete slave market. A da oja yin sile ni odun 1502 ni ojo oja kan eru 300 ni won ta ni ojo kan ni oja yen. To ba ni odun kan eru 17000 ni won ta ni odun kan. Owo ti a n so yo de last from 3 to 400 years. O fi yi wa pe for that 400 years 43,800,000 slaves left this Badagry to Europe. So nigba eru to ma ti hand over so wa won yinbo nkan ti won gbe si won ni orun re. So eru kokan ni won gbe eleyi si lorun bayi. O de ma wa lorun won bayi fun 18 hours ni every day. Ma de fi kokoro fi tipa. Elomi agbele yi, elomi agbele yi won de ma won ni single fan. So eleyi ma disturb won lati ma le salo to ma nsise ni oko ireke. A je pe eleyi ni won fi n so awon eru yen po. Gbogbo agbogbo ye yowu ton ba je bi won se ma to won lo latoke. So awon instrument de rin bi ti wa lati o ti wa bi in roughly 500 years ago ni won ti wa ni ibi. Bi ogun marun odun seyin. Te ba ni mayin olotu boya ina le feel e ke wo bi o se wo si. A fi mi ni le gbe. Se apokunrin le yin. Ọkùnrin lajá. So to ma ti gbe eleyi si won ni orun. O fi eleyi si ese eyan meji, ese eru meji. Eni kan fi ese sibi, eni keji a fi ese sibi. A fi kokoro fi ti. Ma de ma gbese ngba kan na. Ma de ma na won ni koboko. So ma guide lati ma le salo to ma nsise ni oko ireke. Eyan meji. Ọkùnrin meji. Asa atokunrin atobirin ni won fi nse eru nigba na lohun. Bẹni. Atokunrin atobirin ni won fi nse. Won do kese bo bi. Eyan ka fese kan sibi. Eni keji a fi ese sibi. Wa fi nkokon di mu bi. Kokoro fi ti pa. Awon kan na tun wa waju. Bẹni. Won se ma wa ni lo eyan meji la ni role kokan. So lele fun omo ewe eru. Tori ni aye igba yen. Won fi wa pe to ma ti ko awon omo. Won ma ti ko awon iya odo na koko awon omo won mo. So omo ti won ba to ma fe ko mo akawon mo disturb iya to ma nse ni oko ireke. Awon omo bi meji si meta won fi di owo po bayi. Won fi kokoro fi ti. Awon iya ma nse lo ni oko ireke. Won le fe to ba ni agidi. O ma force owo so le by force. Owo le se o le ro up to his wrist. Won tun not yi. Won de mo gi loke bayi. Be lo ma lati aro ti di irole kan to tu sile. To ba de ku sibe na lucky eni. So an lo le fun enu ki awon eru ma ba je ireke ni oko ireke. So a lo le fun idi meji. Idi akoko ni wipe o ma nti irin yi o ma nti bo inu ina. To ba ti gbona dada won fi da inu awon eluru awon eru lu ni. Bayi o ma fa ite won jade ma ko cross ti pa ati oke ati isale. To ma daru to won ti eleyi bo. Won fa ite yen jade won fi ko cross ti pa bayi. Won ni le je ireke. Won de ni le soro si won to ma nse ni oko ireke. So won lo le fun idike ton lo le fun to be sa lo. Abi to ba gbo won sa won ibule ni wa gbe ese si ori igi ni oko. Wa gba mo. A wo inu ese lo, a wo inu igi lo. So ibon ni le ya gbo ko ibon ni cannon gun. Ebe ta ni won yin agbayi ni igba yen. To ma fe yin agba yin o ma ro etubon sibi won sana sibi to ma ti gbon ohun ibon yi ni Badagry ni aye igba yen awon arabule won gboro jare sita agba iduro ge bi ago ni to ma yin lakoko laaro awon erun lo si oko lati lo se ise ni eyin omi wa nbi elekeji losan won ti de lati oko eleketa lale gboro bi nkan ta ni baba nta ni eleketa o di eru niyan to lai gbon gbo adugbo slave depot ni awon eru ma lo to 3 months within this environment ko de pe awon ibo ta won lo si ilu won bi Cuba, Jamaica, West Indies, Brazil, Europe, Portugal, America, different places like that. Àwọn ibi tí wọ́n kó wọn lọ láti lọ fi wọ́n ṣe òwò ẹrú nìyẹn. So ní owó tí wọ́n ná gbà yẹn ni owó ẹyọ. A mọ owó yẹn láàrin ara wa ní Africa as owó but àwọn òyìnbó wọn recognize cowries as money. Fún wọn láti ra ẹrú wọn láti mú nǹkan bíi gunpowder, dry gin, mirror, whiskey, umbrella wá fún exchange nígbà yẹn. So ní ìgbà yẹn ọtí ìgò kan ẹrú mẹ́wàá ni wọ́n fi ń pààrọ̀. So ìgò original ọtí tí wọ́n mú wá gbà yẹn ló fi ń pààrọ̀ ẹrú mẹ́wàá òun ni eléyìí.
lati igba yen se oti ogogoro leleyi ni abiro oti wo ni o je mo ogogoro na ni igo eyo kan ni won a fi gba eniyan merin marun mewa eyan mewa ni won a fi go oti kan ko lo beni eyan mewa abo keji to wa ni waju yen ki lohun wa fun obi ohun ni won fi nse awon igbola le jogba yen pe ko mu obi o ko mu obi o so a preserve eleyi ni eleyi ti baba ina gije baba fi je mobi so ibi ti awon ti mu omi re o ma pomi sinu bi o ma fun o ma ni lati oko o ma pomi sinu bi o ma fun wa di owo leyin wa kokoro enu won ko ma mu omi bi eran ninu agbaye ibi ti omi yen ba ton si o du dijo keji fun gbogbo nkan to tun mu omi ni aworan awon eru bi won se ndi eru nigba atokunrin atobirin na ti e dipo aworan ifiye wa pe negotiation process to the point of no return so ni aye igba yen ani ibi kan ti won ko awon eru si to npe ni Brazilian slave barracoon so barracoon yen awon Brazil lo ko so ni barracoon yen won da slave cell yen sile ni odun 1840 no da barracoon yen sile so any 40 slave cell within the area of the barracoon and each cell 40 people ni won ko sinu e so ti won ba ti ri signal pe awon big ship ti de won ma ko awon eru lati barracoon lo si ibi ti won pe ni slave port so slave port yen won da sile ni 16 to 18 centuries to ma ti de slave port yen won ma ko won sinu oko kekere nitori pe ko si oko oni engine ni aye igba yen won ko won sinu oko kekere ọkọ̀ kékeré yẹn ló máa kún wọn lọ sọdá sí other side tí à ń pè ní gbẹrẹfù sea beach so ibẹ̀ ni slave route wà so ó ní ọ̀nà tí àwọn ẹrú yẹn máa ń gbà títí lọ dé etí òkun tí à ń pè ní point of no return so bó ṣe tó máa ti lọ sí ọ̀nà yẹn along the way going to the seashore kànga kan wà ní ọ̀nà tí wọ́n gbẹ́ fún àwọn ẹrú láti mu omi so wọ́n porúkọ kànga yẹn ní attenuation well wọ́n máa ń force àwọn ẹrú yẹn láti mu inú omi yẹn so ma dati le mu omi yen won ma lost senses won so they gave them the water in order for them not to revolt against their master while taking them away to their countries and the well is still there up to date. Yẹ kànga tí wọ́n máa ń mu nínú ẹ̀ tó bá ti mu nínú omi kànga yìí iye wọn á parẹ́ kò ní yé wọn mọ́ gbogbo nǹkan kàn wọ́n bá bà fọlọ́run. Ó dìgbà tí wọ́n bá dé ìlú wọn kí iye wọn tó bẹ̀rẹ̀ sí ní sọjí padà. Ìyẹn tó bá dé ìlú tí wọ́n kó wọn lọ lọ́hùn kí iye wọn tó padà sọjí. Irú nǹkan irú kí ni wọ́n fi sínú omi kànga náà nígbà náà lọ́hùn. Ní ayé ìgbà yẹn according to the history táwa gbọ́ òun ni wípé kànga yẹn it was dodged in conjunction of the local chief and the white people so ó possible kò yẹ pé black power ni wọ́n fi sí inú ẹ̀ so bet àwọn òyìnbó pẹ̀lú dúdú wọn jọ ń ṣiṣẹ́ pọ̀ ní ayé ìgbà yẹn ni. bóyá nǹkan ṣẹ̀ǹbáyé ni wọ́n fi sí pé kọ́pọ̀ lọ́wọ́ kàn fi kú fún ìṣẹ́jú mélòó kan tó bá tún wá débi tí wọ́n lọ ìyá tún sọ padà. Ayọ̀mídé Adesmart production Ayọ̀mídé àwọn ló tún gòdè Ayọ̀mídé individual production Ayọ̀mídé àwọn ló lè ṣe o Ayọ̀mídé ìgbéyàwó ló fẹ́ ṣe Ayọ̀mídé ọmọ ló fẹ́ kó o Ayọ̀mídé. Tó o bó ṣe jẹ́lẹ̀ ti gbọ́ yẹn o fún professional video coverage ìyẹn digital tí ò jẹ́ṣẹ́jú wàìwàì láyé ayẹyẹkáyẹyẹ tí kò ní gbàgbé tàbí àtúnṣe ẹ̀jẹ̀ máa fòó jóná pẹ̀lú àwọn pọ́kúlówó emergency video men kọlọ́run ṣọ́ wa ń bẹ́ o Adesmart productions bẹ́ẹ̀ ni Adesmart yàtọ̀ ẹ pé Adesmart 07956-921-064. Ayọ̀mídé so níbí yìí àwòrán pọ̀tẹ́sì àkọ́kọ́ ní nàìjíríà ọ̀hún rè ní ọdún 1845 ni wọ́n kọ by reverend C. A. Goldman nínú bíúdì yìí African Free Slave Boy reverend bishop Samuel Ajayi Crowder jókòó sí bí láti translate English Bible sí Yorùbá ní ọdún 1846 and bíbélì tó dẹ̀ translate ó ṣe wá mẹ́ta títí di ọjọ́ ti èní so àwọn ohun ìṣeré tó wà nílẹ̀ bíi ni à ń pè ní àjogan ní èdè badagry àjogan so ìdílé ọlọ́balẹ̀ ti lè ní badagry tí
obo badagbe ba ni nkan lati se abi awon loye to ma ni ayeye lati se awon obirin lo nfi ele isere won le to se nlodi ojo ti eni so awon obirin lo ma gbe awon ohun isere yi won le ma ni bayi so won de ma lara awon obirin na lo ma lu agogo yi bayi se ikano ni won fi na ni abi igi kon fi se apejuwe ni so what ni omo o to ma fi to mama mu jade beni se gbogbo awon eroja yi ni won pe ni ajogan abi ikan ni te kokko be soke yen na pe lajogan gbogbo epo ni won pe ni ajogan so ni aposi mi bi ah aworan yi fi wa wi pe stubborn castrated slave begging for forgiveness ni aye igba yen ko to di wi pe awon oyinbo kon to se kon to ko awon eru lo si oke okun ninu won settle down si ilu badagri so ni adugbo ti e wa yi ton pe ni boyiko awon brazilian slave buyer ni won settle si bi so nigba yen awon oyinbo ma nlu awon eru mi le gege bi omo odo ti an pe ni iwofa so ti an pe ni iwofa so iru eru yen lati ma le sumo iyawo oyinbo won ma nte won ni oda wa castrate some bash odo yin we are tested they will castrate some of the slave so in order for them not to tamper with their wives so ni bi o we se duro ni orisirisi ilu ohun re slavery stop in the British West Indies 1833 so we duro ni ilu British West Indies ni 1833 o duro ni ilu Australia ni 1861 o duro ni ilu United States of America ni 1863 ilu Brazil o duro ni 1888 Africa wa 1870 ni owe duro Badagry and Nigeria 1886 ni o duro leyin to last fun 3 to 400 years ko to di pe boya wo yen duro so ju gbogbo e lo ni bi ya ni aworan igi ti won pe ni the historical agia tree so ni ede wa nbi won poruko igi ni asinsotin means agia tree awon yoruba mi pe ni awin which is igi awin ede oyinbo pe ni venven tree abe igi ni ko preach igbagbo ni ilu nigeria ni badagry ni odun 1842 awon to preach labe igi ni thomas bech freeman ati henry townsend first christmas service in nigeria abe igi ni ko celebrate igi later wo ni 1959 ko de to wo lo 350 years so ori nkan to wa nbe gege bi apejuwe ti a npe ni monument ohun re ni ibi or cenotaph so o de si wa ni ilu badagry nbi mo ti ri aworan kan aworan baba onifila funfun ni okan yi ewo ni nigbati chief sundumobi ti ohun papoda and high chief menu toyo one first class white cap chief the mobi of badagry kingdom lo gba ipo ni owo e so ohun de ku ni 1963. Àwòrán tó tẹ̀lé náà kò ṣe lè ṣàlàyé fún wa. Àwòrán late pa councillor Patrick Michael Mobi ni eléyìí tó ń ṣe bàbá tí ètò pa ipò dà lọ́hùn. Àwọn ni bàbá àwòrán àkọ́kọ́ ta kọ́kọ́ rí. Gẹ́gẹ́ bí tá à ń gbà lọ́wọ́lọ́wọ́ báyìí ó jẹ́ pé ibi ìyàlẹ́nu ibi tó jẹ́ yí pé wá táwọn olóyìnbó pé ní sober reflection tá bá ní ká rò ó kódà mo fẹ́ lè bú sẹ́kún pé àwọn bàbá wa ti la wọ́n ti la nǹkan ńlá kọjá irú ìmọ̀ràn owó lẹ́lẹ̀ gba àwọn ènìyàn wa tó wà lókè òkun. Ní kúkúrú tí a bá ní ká wo most of àwọn tí àwọn bọ̀dá wa lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n kó lọ which is our brothers and our sisters in diaspora tí wọ́n kó lọ so tabanika wo dada àwọn ni wọn lọ fi develop ìlú tí a ń pè ní america ní ọjọ tí èní so táwọn nínú wọn náà wá ń bí tí adẹni nínú wọn ní ọrẹ so tó tún bá débi taba mú wọn kiri bá ṣàlàyé àwọn ohun tí àwọn bàbá wọn ti là kọjá fún wọn wọn máa ń bú sẹkún so it's not ó jẹ nǹkan tó jẹ nǹkan tó burú so tó máa wá bíbẹ̀ yẹn a máa ń tra láti fẹ́ mú wọn rí àwọn nǹkan tó wà very very important láti jẹ́ kí wọ́n rí so àdẹ̀ tó máa ń ṣe program kan so that program comes up
on the 17th of August ti o wa le lowo bayi ti a npe ni Black Heritage. So awon Black Americans won ma nwale lati wa ri awon nkan ta awon forefather won pass through, and we even take them round. Mo se re aworo kan lo kan bi won pe ni The Agony of a Captured Slave. Irora ti eru, irora ti eru la koja, irora ti o eru ti la koja. Koda o se ni laanu pe bi ibere wa se rere, sugbon a dupe lowo Olorun fun ohun rere ti Olorun je ko ma sele ni orile de Nigeria. Ba na re loni eyan ki wa laye lai ni ibere pepe, lai ni orirun abi orisun, and that is our source. Oluwa seun fun ojo toni ni kukuru ni abawole mi bi eh ari pe ba gba ta fe wole aworan kan na wa onlo se kokko wa ni onlo jaworan akoko lapa lafia bi tani eni ti akoko ri aworan yi oloye wa ni ilu ni ikonu awon oloye ni ilu Baragri on ni. So his honor High Chief Menutoyan II, first class white cap chief, the Mobi of Baragri Kingdom. Awon ni eri aworan won yi to ati ma ngbo ni pe awon oloye onifila funfun, awon oloye onifila funfun a kini se awon gan pato ti won ma nse laarin idu. Awon mojuto adugbo won le tu je bi second class oba ni ilu Baragri. So which is the wenu aholu meni toyi Akan of Baragri is their head. She I wonder be bale boya bi nkan kan ba se ladugbo awon yen te ri kokko ri ko to di pori oba funra wo bi oye ti won se rere. So gbogbo mo agbadariki ye agbadariki la wa pe nile Yoruba bi Badagri na ni ni tile toko lain leyin odi gbogbo yin pata mo ki yin pata wi pe ayo kere oko dele o ile labo simi oko eso unre kẹtì má gbàgbé ilé mo wá kọrin fún yín pé omi ògbẹ tó ṣe lẹ́mí mi bọ́kù dòzúlí ló yékò ìyàwó àhọ́lù gígóná ẹ̀nà ẹ̀mí jẹ́ tọ́mí tọ́mẹ́ mẹ́ẹ̀dọ́ kẹ̀kẹ́ dọ́wà mẹ́ẹ̀zàn àfọ́bùdọ́ wá fi mẹ́ẹ̀zọ́zọ́ mọ́tò mẹ́bọ̀ dọ́wà yékò ìyàwó àhọ́lù gígóná ẹ̀nà ẹ̀mí jẹ́ tọ́mí tọ́mẹ́ kúrú tọ́jọ́ tọ́jọ́ ẹ́. What did you say? Only so you start in bad. I want to call Joko. I want to assure you. I want to shame by you. I want to pataki. I want to share Coca-Cola and Rilu. I see you already the lap back. But we don't need it so. Mogbede iso ma wa si ojuworan yin ni osose o da mi loju pe e gbadun eto na loni. Oruko temi atokun yin oyipada Olaide Johnson na ni oruko temi be ni ile ise Adesmark Productions ni won se agbateru eto yi e titi dose to nbo ta o tun ma fere pade ire loju owo ri a o si ni ri nira a o ni seru mo gbogbo to wa nla kankan koja fun dikun abikedi gbagbo ninu Olorun pe fun gba die ni adara eto ni eto mogbede ni gbogbo gba ire amade sinu aye wa o dabo emani wi emile wi dola emani so o ma le so di tomorrow. Mogbede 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 o baba re mo wi mogbede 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 o baba re So bo se je le ti gbo yen o fun professional video coverage iyen digital ti o je seju waiwai laye ayeye kayeye ti ko ni gbagbe tabi atunse eje ma fo ojona pelu awon pokulowo emergency video men kolorun so wa nbe o Adesmark Productions beni Adesmark yato epe Adesmark 07956 921064 Ayomide Adesmark Production Ayomide awon lo